Ẹgbọ́n náà irú olórí wo ló lè fi ọmọ ara ẹ̀ sílẹ̀ láti gba orílẹ̀-èdè là ní ayé tá wà nísìnyí? Mi rò bóyá ó wà mọ́. Nínú fọ́nrán yìí a máa sọ ìtàn olórí Moremi Ajasoro. Ẹ káàbọ̀ sórí ìkànnì tí a ń pè ní Ṣàlàyé. Níbí báyìí láti máa rán wa létí ìlànà ìṣesí ìhùwàsí àwọn tí a bá láyé. Ǹjẹ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ẹ wo orí ìkànnì yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ bá wa share fídíò yìí fáwọn olólùfẹ́ yín, kẹ́dẹ̀ like, kẹ́dẹ̀ comment. Orúkọ tèmi ní Àdùkẹ́ Adé. Nínú fọ́nrán yìí mo fẹ́ sọ ìtàn kékeré kan nípa olórí Moremi Ajasoro. Olórí Moremi Ajasoro ó wá láti ìlú Ile-Ife. Ní ayé bàbá wa ní àwọn ọ̀tá wọ́n máa ń wá sí ìlú Ile-Ife láti pa àwọn èèyàn ọbẹ̀, láti ṣe wọ́n ní jàǹbá. Inú Queen Moremi Ajasoro kò dùn sí nǹkan yìí because gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ inú wọn bàjẹ́, so inú ẹ̀ ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá lọ sí Ìṣìmìrìn ní invaders. Ó lọ bá wọn, ó lọ sọ pé òun ó wo òun láti ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá yìí, ní pé tí wọ́n bá lè gbà kóun ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá, òun ṣetán láti fi anything sílẹ̀, nǹkan tó bá béèrè òun ṣetán láti fi sílẹ̀, ní pé òun ṣáà ó wo òun kóun ṣẹ́gun àwọn ọ̀tá. Nígbà tí àwọn ọ̀tá yẹn wá dé padà, wọ́n ṣáà wá sí ìlú Ile-Ife. Bó ṣe máa wá, wọ́n wá pa àwọn èèyàn, wọ́n ṣe wọ́n ní jàǹbá. Queen Moremi Ajasoro ó wá mọ̀ọ́mọ̀ fira rẹ̀ sílẹ̀, ó tẹ̀lé àwọn ọ̀tá yẹn lọ sí ibi tán ti wá. Ìgbà tó débẹ̀, ó rẹra rẹ̀ sílẹ̀, ó wo gbogbo àyíká, ó mọ gbogbo nǹkan tó fi ń ṣe agbára. Nígbà tó wáyá tó ti mọ̀ pé òun ti mọ gbogbo nǹkan tó fi ń ṣe agbára, ó dẹ̀ wò pé àwọn ènìyàn yìí èèyàn lásán ni wọ́n ń ṣe wín. Kí wá ló dé tí òun ò lè borí àwọn ènìyàn yìí? Nígbà tó wá mọ gbogbo àwọn agbára yìí tán, ó wá sá padà lọ sí ìlú wọn, ìlú Ile-Ife. Ó wá sá padà lọ síbẹ̀. Ìgbà táwọn yẹn wá rí pé Queen Moremi Ajasoro ó ti sá lọ sí ìlú wọn padà, bó ṣe padà lọ sí ìlú yẹn nìyẹn, bó ṣe lọ gbógun jà wọ́n nìyẹn, tó ṣe wọ́n ní jàǹbá. Queen Moremi nígbà tó ti mọ gbogbo agbára wọn, bó ṣe ṣẹ́gun àwọn ọ̀tá wọn nìyẹn. Gbogbo ìlú inú wọn dùn sí nǹkan tí Queen Moremi Ajasoro, inú wọn dùn gidigidi gan because ó ṣẹ́gun àwọn ọ̀tá tó yẹ pé àwọn tó ń gbógun jà wọ́n, tó ń ṣe wọ́n ní jàǹbá. Queen Moremi Ajasoro ó ṣẹ́gun gbogbo wọn pátápátá. Nígbà táwọn yẹn wá dé, wọ́n wá sọ wípé nǹkan táwọn fẹ́ láti ọwọ́ Queen Moremi Ajasoro náà ni ọmọ rẹ̀ kan ṣoṣo ọkùnrin tó bí. Orúkọ ẹ̀ wá ní Olúorógbó. Àwọn ìlú inú wọn ò dùn sí nǹkan yìí because ọmọ kan ṣoṣo tó bí láyé ẹ̀ nìyẹn. Nǹkan táwọn Ìṣìmìrìn dẹ̀ fẹ́ ní ọwọ́ ẹ̀ nìyẹn. Inú wọn ò dùn sí, wọ́n ṣàbẹ̀ river goddess sí pé kó jọ̀ọ́ kíní kan pé kó jọ̀ọ́ torí Ọlọ́run kó má jẹ́ kó fi ọmọ rẹ̀ sílẹ̀, but àwọn yẹn ṣàṣọ pé ọmọ rẹ̀ nìkan làwọn fẹ́. Queen Moremi Ajasoro kò ní nǹkan tó fẹ́ ṣe mọ́ because òun náà ló sọ wípé tí wọ́n bá lè ṣe kóun borí àwọn ọ̀tá yìí, òun máa fi nǹkan kíkan tó bá fẹ́ òun máa fi fún wọn. Àwọn yẹn dẹ̀ béèrè ọmọ ẹ̀. Ìgbọ́ tó bá jẹ́ pé ẹ̀yin ni, ṣẹ́yìn lè fi ọmọ yín ẹyọ kan tẹ́ bí láyé lọ́run, ṣẹ́yìn lè filẹ̀ fún Ìṣìmìrìn? Queen Moremi yìí kò sí nǹkan tó fẹ́ ṣe náà, ó padà yọ̀ǹda ọmọ yìí fún wọn náà ni ọmọ ẹ̀dẹ́ kù. Gbogbo àwọn ìlú títí dìsìn yìí wọ́n ṣáà ń praise Queen Moremi Ajasoro torí pé òun nìkan ló lè fi ọmọ rẹ̀ sílẹ̀ láti ṣẹ́gun orílẹ̀-èdè Ile-Ife. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lónìí. Ǹjẹ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ̀ tẹ́ ẹ wo orí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ share fídíò yìí fáwọn olólùfẹ́ yín, kẹ́ ẹ dẹ̀ comment sórí ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Àdùkẹ́ Adé. Ó dàbọ̀.